ogun ni ó bá mi ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́ o, má máa ṣẹ́ kankun. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, má máa ṣẹ́ kankun. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, má máa ṣẹ́ kankun. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ẹ̀yin lovers mi, àdúrà yẹn gbà, ẹ lọ wájú ẹni padà sẹ́yìn. Ẹ ṣẹ́gun lọ́sàn-án, ẹ ṣẹ́gun lóru, ẹ ṣẹ́gun ń bọ̀ bọ̀dájí. Mo ti kọ́ wa ní iṣẹ́ yìí rí ní àwọn bí ọdún kan sẹ́yìn sí méjì sẹ́yìn. Mo ní ká lọ wá nígbà yẹn, kí ni mo sọ? Ṣé rí àwọn ọgbẹ̀ kan wà? Yẹ pé a máa rí opportunity, a máa rò pé eré ni. Àwa ọmọ Yorùbá, àwọn ìkan tiwa ò jọ wá lójú. Bó máa ṣe máa ọmọbìnrin kan pè mí, ó ní àwọn pásítọ̀ ń gbà òun. Ó ló gbà òun mo ní ìwọ ọmọ babaláwo. Because sọ pé bàbá ọmọ babaláwo ni. Ìwọ ọmọ babaláwo, ó gbà kí àwọn pásítọ̀ gbà ẹ́. Lójú Ọlọ́run mi parọ́ o, lójú Gbàrómalẹ̀, lójú Olódùmarè, ọba tó lè máa tó náà mi parọ́ o. Ẹ mọ̀ pé n bá ti pe Ọlọ́run, mo ti pe Olódùmarè, èmi ò sẹ́ni tó mo rọ́pa. So màá sọ bó ṣe rí, ẹ mọ̀ kó ń dólà wa, ẹ̀yin wa ti ya. So ó ní ó gbà òun, mo ní ó ní àmọye owó tó gbà òun, ó lè máa sọ pé kóun rẹ ẹran, kóun pẹran, kóun ṣe sàárà, kóun ṣe eléyìí, kóun ṣe tọ̀, òun oníbàkan náà ni òun òpó, mo wá mi ẹwọ́ sí. Bó sọ pé ọmọ tó bá sọ pé ẹnu bàbá òun, irú ọmọ bẹ́ẹ̀ ó máa ń padà lọ sóko parun ni. Bọ̀tọ́ lọ́n bá wá yọ, a wá padà wá sílé padà. Torí ẹlẹ́dàá bàbá ẹ̀ bá yọ, ẹlẹ́dàá yìí bá yọ, a padà wá sílé padà. Kò ní jì sóko ọ̀fìn. Ìbá à ń sọ fún yín, ẹ fẹ́ gbọ́ ni. Mi ní kó má ṣẹ̀sìn ẹ o, kò kàn mí, ẹ̀sìn ò kàn mí, láìfù ẹni. Bọ̀ ẹ jẹ́ ká lọ gbìyànjú iṣẹ́ yìí. Ní ìpàtẹ àdúrà wa ṣe kan fún mi. Tí ìdè bá wà lára ẹ, àbí ogun, o rí pé àwọn ogun kéékèèké kan ó wà níwájú ẹ, o lè fẹ́ ṣe àwọn ogun yẹn, ọmọ ìyá mi kí ló máa ń lọ ṣe? Wá lọ wá epo ọ̀bùn. Bí ọ̀bọ̀ ni o, àbí ọ̀bùn sáà lọ kó kúnná, bá ti wá kúnná ọmọ ìyá mi, ó bá ti lọ tó fi kúnná, àbí ogun ó kúnná, kí ló máa ṣe? Wàá lọ akúnná àbúkú tó fi àṣẹṣẹ akúnná adi lẹ́búlẹ́bú. Tó bá ti wá ṣe bẹ́ẹ̀ mi ọmọ ìyá mi, wàá pò mọ́ ọṣẹ, bá ti wá pò mọ́ ọṣẹ, àbí kó tiẹ̀ kó sórí odó, kó sínú odó, kó gun, kó kúnná, kó tó ṣe wàá pò mọ́ ọṣẹ ní inú odó yẹn, bá ti wá pò mọ́ ọṣẹ, wàá lọ wá àdá wàá fi sínú náà, á pọ́n dáadáa. Ó yàtọ̀ sí ìdí tí mo kọ́ yín ní ìgbà yẹn elépo nìyẹn o. So wàá fi sínú náà, á pọ́n. Ó bá ti wá pọ́n, wàá kàn gbé wá sórí, o ti pọ̀ ọṣẹ yẹn sílẹ̀ already, wàá gbé wá sínú, o ti pọ̀ ọṣẹ àyàn àti epo ọ̀bọ̀ yẹn mọ́ra tó gún tó di lẹ́bù yẹn. Wàá gbé àdá yẹn sí orí ọṣẹ yẹn. Wàá mú àgbọn kan, omi àgbọn kan, wàá palẹ̀ lórí, pa òyì tó ń lómi nínú dáadáa, wàá palẹ̀ lórí. Ṣúrúrúrúrú, a máa kẹ̀rẹ̀ dáadáa, a máa pariwo, a máa sí gbogbo ẹ̀, a máa pò mọ́ ní gbóná yẹn, a máa pò mọ́. O ò ní jẹ́ káàdá yẹn jó ẹ lọ́wọ́, bó bá jó ẹ lọ́wọ́, abó gbọ́wọ́ ẹ̀ ni o. Wàá pò mọ́ dáadáa, bá ti wá pò mọ́ dáadáa, ọmọ ìyá mi, kí ló máa ṣe? Wàá fà sínú irú kan báyìí, kò mú àkókòtà kan lé lórí. That's all. Àkókòtà kan mo kékeré mo lé lórí, de gbèsòkè má jẹ́ kókó lẹ̀ mọ́. Àdá yẹn wá lọ rè mọ́lẹ̀, ọmọ ìyá mi. Tabari gbogbo ìdè tó wà lára ìdè náà já o. Tabari ẹni bá gbógun tiẹ̀, ògùn ló máa padà pa, ògùn apá nìyẹn. Gbogbo ìdè tó wà lára ajá, ọ̀nà àdè là fún ẹ. Aṣínà, ó wà fún aṣínà. Ẹ rí i pé 3 in 1 ni, 3 in 1. Aṣínà, àtúndè àti ìṣẹ́gun ni. Aṣínà, àtúndè, ìṣẹ́gun. Aṣínà, àtúndè, ìṣẹ́gun ló wà fún. Ọmọ ìyá mi, mo sọ fún wa pé kò sí kan tá mú wá láyé tá máa mú lọ sọ́run, ilé ayé ẹsẹ̀ bàtà mẹ́fà ni o. But èmi máa ṣe tèmi, máa jèrè gbogbo ohun tí n bá fọwọ́ mi ṣe, máa jèrè rẹ̀ o. Ìwọ tó ń wò mí, ṣé o lè sọ pé kò jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀? Èmi máa jèrè tèmi. Ó rí bẹ́ẹ̀, ó dàbọ̀.